Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Congratulations, Yorùbá nation, new nation. Congratulations, Yorùbá nation, new nation. Àsíá o, Yorùbá nation. Lẹ́lẹ́rìí yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation. Lẹ́lẹ́rìí yóò máa fẹ́. Congratulations, Yorùbá nation, new nation. Congratulations, Yorùbá nation, new nation. A kú oríire, ẹ̀yin èèyàn mi gbogbo. Ọlọ́run ti bá wa ṣe, Ọlọ́run ti bá wa rìnrìn àjò yẹn. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ẹ kú oríire, lọ́kùnrin àti lóbìnrin. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. Ìwé yẹn dà wáìtì ẹ̀. Nígbà tó fẹ́ jà, Ọlọ́run ti rẹ́dì. Nígbà tó fẹ́ jà. Ẹ̀kọ́ ọ̀fẹ́ free education bí ti bàbá Awólọ́wọ̀. Láti primary school ti dé yunifásitì. Iye tó bọ̀ wájú wa ni ẹ bọ́dọ̀ yẹn máa rí ní ẹ kò ní yí padà. Ìwòsàn ọ̀fẹ́, owó orí, ìtọ́jú fún àwọn opó àti arúgbó, ìtọ́jú aláàbọ̀ ara free, iná mọ̀nàmọ́ná tó dúró ṣinṣin, iṣẹ́ fún ẹni tó kàwé àti ẹni tí ò kàwé. Ó ṣe máa rí nìyẹn kò ní yí padà o. Omi ẹ̀rọ tó kárí ilé káàkiri, ọ̀nà tó dára fún ọkọ̀ mọ́tò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó yè kóró ṣe lè kan pé no service ló yẹ jẹ́ nìyẹn o. Ilé ìkọ́ṣẹ́ mọṣẹ́ technical school, oúnjẹ lọ́pọ̀lọpọ̀, kò sí pé wọ́n ta gbogbo kan ní kíní kan mẹ́ ó wọ́n lápapọ̀ ó tún lọlẹ̀ lápapọ̀ ní core price ní oyè kan náà máa ta bó ṣe máa rí nìyẹn kò ní yí padà. Ẹyẹ ya mi, orílẹ̀-èdè Yorùbá ti ṣoríire o, orílẹ̀-èdè Yorùbá ti dúró o, àjọ àgbáyé ti fọwọ́ sí iṣẹ́ bójúbójú a ti jáde lógúnjọ́ oṣù kọkànlá ọdún tó kọjá. Lójújọ́ oṣù kọkànlá ọdún tó kọjá lórílẹ̀-èdè Yorùbá ti dúró, àjọ àgbáyé ti fọwọ́ sí. Láìpẹ́ àwọn Adélé wa ń bọ̀, a lọ pàdé wọn. Lẹ́yìn kọ̀ọ̀kan la máa pàdé wọn. Gbogbo wọn la lọ pàdé wọn. A lọ pàdé wọn ní gómìnà ọ́fíìsì wa. Gbogbo Adélé nípínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ. A lọ pàdé wọn. Kì í ṣe ọkọ̀ bójúbójú, àtẹ́tí ti gba lẹ́tà. Ọba Àkúrẹ́ ti gba èsì ọba tí ò fọwọ́ kan. Gbogbo wọn ló ti mọ̀, kì í ṣe ètò òkùnkùn. Ẹ má yẹ kó dẹ̀rù báyìí pé èkó síbi tẹ́ ẹ lọ. Iná ọ̀dọ̀ yín jẹ. Ìbò tẹ́ ẹ dì kò dí Yorùbá lọ́wọ́. Wọ́n ti sọ fún ìgbà ẹ̀ pé nígbà tó máa dìbò, wọ́n kọ lẹ́tà sàjọ àgbáyé pé wọ́n fẹ́ ṣe election. Wọ́n ní kò dá Yorùbá dúró. So ọmọ wa tó jọba lọ́wọ́ báyìí, Ọlọ́run fún lórí ọ̀fẹ́ ni ó lọ ṣèjọba lórí Nàìjíríà kò ṣe ilẹ̀ Yorùbá o, ó ṣe máa jáde yẹn. Ìgbà tó ló fẹ́ ṣe sẹ́sọ̀ lọ́jọ́ sí, wọ́n tún kọ̀wé pé ó gbọ́dọ̀ pa àwọn Yorùbá o, pẹ̀lú àti lọ sí ọ̀dọ̀ Nàìjíríà mọ́, wọ́n ṣe dá dúró náà nìyẹn o. Orílẹ̀-èdè Yorùbá ti dúró, òmìnira orílẹ̀-èdè Yorùbá ó ti dúró, Adélé wa ń bọ̀. Sílẹ̀bẹ̀ Nàìjíríà bá àbá wa dúró. Ọlọ́run bá ti gbà wá, àwọn ìjọba bùjẹ̀bùjẹ̀ ló ti gbà wá lọ́wọ́. Ajọ́mọdé wọn àtọ́mọ tí wọ́n ń sùn ìtọ́nú rà fún wọn àtàdá. Ajíyọ̀gbé, àwọn kìdàpà, Ọlọ́run ti gbàjọba lọ́wọ́ wọn o. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Congratulations, Yorùbá nation, new nation. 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 Àsíá o. Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o. Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àìgbọ́dọ̀ kàkó lélẹ̀ ẹ̀jẹ̀ pé ń jáwèrè. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò
lẹ́lẹ́ ni yóò máa fẹ́. lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ẹ kú oríire, ẹ má jẹ́ kẹ́rù wà yìí, kò sí ẹ̀rù mọ́, àjọ àgbáyé ti fọwọ́ sí i, àti kúrò lábẹ́ Nàìjíríà, àti orílẹ̀-èdè, Yorùbá ti di orílẹ̀-èdè, àbáwọ̀ jírí ìyàbọ̀. Ẹ kú oríire, ọmọ Yorùbá, àjọ àgbáyé ti fọwọ́ sí i, àjọ àgbáyé ti fọwọ́ sí i, àjọ àgbáyé ti fọwọ́ sí i, àti orílẹ̀-èdè, Yorùbá ti di orílẹ̀-èdè, àti lábẹ́ Nàìjíríà mọ́, àti ìjọba bùjàbùjà mọ́, Ọlọ́run ti gbá ń gẹ̀dẹ̀ wá, àti lọ́wọ́ ìjọba, gbogbo Ọlọ́run mọ́, Ọlọ́run ti gbá ń Ẹ máa bá wa pín ètò yìí o. Ẹ máa bá wa pín o. Ondo TV, Yorùbá Top Show. Ẹ máa bá wa pín ètò, ẹ máa bá wa subscribe o. Ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa pín ètò yẹn o. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo wa ká máa jó ká máa yìn. Gbogbo ọlọ́mọ, kẹ́rẹ́ olúwo ti gba lẹ́tà, gbogbo gọ́ọ̀mọ̀ ilẹ̀ Yorùbá, pátápátá wọn ti gba lẹ́tà, àti gbọ́ orílẹ̀-èdè Yorùbá ti dúró, orílẹ̀-èdè Yorùbá ti dúró, àwọn báwọn ṣe jọba wùjẹ̀wùjẹ̀ mọ́, àjọ mọ̀ pé wọn ò tó mọ wọn sùn ìbọn náà rà fún wọn, wọn máa kidnap, wọn ò rí wọn mú rí, wọn mọ lè tó gbéwúrẹ́ wọn rẹ tó jẹ́ ọmọdé rí, ẹ wo ẹ kú oríire, orílẹ̀-èdè Yorùbá ti dúró, congratulation, oṣù bójúbójú àsán ni mo jáde yìí, ẹ wo ojú mi, wọ́n mọ̀ mí nígboro ilẹ̀ yìí. Oh, congratulations! Yorùbá nation, new nation. Yorùbá nation, new nation. Àsíá o, Yorùbá nation o, lọ́lọ́ ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation o, lọ́lọ́ ni yóò máa fẹ́. Ẹ ṣe yan mi, ẹni tó lọ́ọ́ lò fún wa. Obìnrin lọ́la ló fún wa o, wọ́n ní obìnrin ló kọ́ rí Jésù, mo ṣàgbàgbọ́ ni o. Aya Abíọ́lá, ìyá àfin, mo dúpẹ́ onítìrí Aya Abíọ́lá, òun màá ní Ọlọ́run máa lò fún wa o. Lọ́kùnrin tó bí Yorùbá sílẹ̀ lábẹ́ ìdè gbogbo ọlọ́run. Ó tún wá sílẹ̀ kúrò lọ́wọ́ Fúlàní. Ẹ ṣe ìyá mi, ẹ fàyè gba àwọn obìnrin o. Ọlọ́run kò wọ́n lọ́wọ́lọ́wọ́. Bàbá, mọ́ mi fẹ́ gbà. Ìyá mi. Torí Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, torí tá a bá délé orílẹ̀-èdè wa, Yorùbá la fẹ́ máa sọ. Ẹni tí ò bá gbọ́ Yorùbá tán mọ́ náà, ó wá gbà tí kò lè ríṣẹ́. Olólùbá kú Elizabeth, ó ti kọ́ kú, ó ní ìyá, àjọ tó wá pọ̀, ẹni tó bá ti kọ́ gbọ̀dọ̀ ọdún, tí ìgbà pẹ̀lú ọmọ bá ṣe, lẹ́tà tá a kọ fún wọn gbà yẹn nìyẹn gbà tán fẹ́ẹ́ dìbò. A sọ fún wọn pé kò sí nǹkan ní nǹkan ṣe pẹ̀lú òmìnira ilẹ̀ Yorùbá. Ogúnjọ́ oṣù kọkànlá ní Yorùbá ti jáde. Ẹgbẹ́ ògùn ẹ̀ sórí fóònù yìí, ẹ máa gbọ́. lórí ìbẹ̀rẹ̀ tí máa gbọ́ ìjọba máa gbọ́ àti ìjọba ìjọba ti dé. Láìpẹ́ láì jìnnà. Ẹ gbọ́ ilé ìṣèjọba tó ń bọ̀ sẹ́yìn. Orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ápò nínú ìgbà tó sẹ́ni bọ̀ òtítọ́. Ṣé bá gbọ́ sẹ́tìmẹ́ntì kan ní àtàkùn ọjọ́ mẹ́ta yìí? Ó lọ sí oríṣiríṣi gọ́ọ̀mẹ̀ntì láti ṣe ọwọ́ ẹ̀. Sójà máa gbàkóso báràkì ẹ̀. Àwọn Yorùbá sójà máa gbàkóso báràkì wọn. Gbígbìn àjọ àbájẹ làkàlẹ̀ nìyẹn tó yóò ṣe bàrí àárẹ̀ àtọ̀. Kò ń ṣe bẹ̀rẹ̀ rárá àtọ̀. Èrè lọ́mọ o, iná tá a fẹ́ máa jẹnẹrétì. Àwọn ọmọ kékeré kan ti jẹnẹrétì iná lórí òkúta. Inú òkúta náà ti ń jẹnẹrétì nínú igi. Ṣé ẹ̀mọ́ bẹ́ẹ̀ tọ́lọ̀ ń pa ni? Bẹ́ẹ̀ tọ́lọ̀ ń pa yín kékeré náà. Yorùbá nation lẹ́nu ni yóò máa fẹ́. Ẹ̀jẹ̀ ìgbésẹ̀ yà ló dà orí gbogbo nǹkan tí a rí ìrọ̀rùn ló bá dé lórílẹ̀-èdè Yorùbá o ìrọ̀rùn ló bá dé à ń mọ ìyàtọ̀ láàrin Nàìjíríà àti Yorùbá Congratulations Yorùbá nation new nation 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 congratulations ebi kọ́sítì àbúṣálẹ̀mù là ń lò báyìí. iṣẹ́ ẹgbẹ́ gbogbo. tó sọ wá da nǹkan tó sọ wá da ẹrú olóṣèlú yìí. tó kọ́sítì àṣà là ń lò. ẹ̀jẹ̀ ìkẹtẹ́ ṣe sí ẹ̀fún wa yìí o. Yorùbá nation new nation ìtọ́jú arúgbó ọ̀tún. ẹgbẹ́ rire
wọ́n máa ní hospital fún wọn hospital wọn máa wà aláboyún náà wọ́n máa tọ́jú wọn láti inú oyún wá ní ọ̀fẹ́ dẹ̀ ni ọ̀fẹ́ ló bá dé ọ̀fẹ́ ló bá dé ọ̀fẹ́ ni ọ̀fẹ́ ló bá dé ohun tí a fẹ́ fi tọ́jú ara wa ti wà àlùmọ́ọ́nì ilẹ̀ tọ́lọ́run fi jí ìkùn alóòlẹ̀ dèrò bọ́ọ̀lù tó tọ́jú wa. ẹ yẹ sà. orí àṣà orílẹ̀-èdè wa sí lọ́kọ̀. Okay, sir. Orin wa orin tá máa gbọ́ orin àṣà orílẹ̀-èdè wa ẹgbẹ́ wa yìí. Yorùbá la fẹ́ máa sọ ó lọ sí kóòtù Yorùbá lọ àfọ̀ níbẹ̀. Wọ́n ní gómìnà kò ṣẹ́ àfọ̀ Yorùbá sí. Play by TF card. Kéré o, kéku ilé gbọ́ kó sọ fún tọkọ, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Ìjọba àgbáyé tí a mọ̀ sí United Nations ti fi òǹtẹ̀ lu ìpínlẹ̀ Yorùbá tí ń ṣe Yorùbá Nations láti gba òmìnira àti dádúró pátápátá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kúrò nínú Nàìjíríà, ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba amúnisìn. Torí náà, àsìkò ti tó báyìí o.